Ti Bola Tinubu ba ve fi Vice Chancellor Jenny Eko ko lo ko university titi e. Ti aswaju awon ajeji of Lagos Bola Ahmed Tinubu to ba ve fi Vice Chancellor Jenny Eko ko lo ko university titi e. Tori won ba so olohun oni gbo. Koma le o pe to yipo ohun ti fi Bolawe Elias je chancellor then ohun lati impose ara idale le wa ni ori as VC ko possible to ba ma yan anybody as vice chancellor ko mu omo Eko ninu awon ti won qualify ki o je ko di vice chancellor ni Lagos State University tori ko le mu eyan wa lati owo ko wa fi je VC le wa lori ni Eko tori po mu Bolawe Elias lati fi se chancellor ko mi pe ohun lo tun lati yan kini le wa lori VC le wa lori role ototo ni ta awon mejeji ko de si anywhere ni Nigeria yen any state ninu Nigeria yen ti won fi non indigenous je vice chancellor ni state university elo wo ke de lo bere ko si any state university ni Nigeria yen ti won fi non indigenous je VC ni ilu yen ti Bola Tinubu wa ni jeta koko. In other words to ba fe yan vice chancellor le wa lori ko mu omo Eko ninu awon ti won qualify but to ba ko to lohun oni gba tori won ti lo nbe awon baba GAC to mama kawo seyin lati ma be Bola Tinubu bi esu ti won ta epole ki won tete so fun pe ko le mele ije tori to ba ko to impose ilele wa lori ewo esu o kin ka odun o ikonkon de ni igi owo nyo ikonkon ni gbogun o ma yo ton leyo konkon tori un ti Bola n se fun wa Leko ko da un ti Bola Tinubu fi lo wa ni Eko ko da rara to ye pe omo Eko le dide lati di nkan dada ninu ilu won won lati lo ma be Bola Tinubu ni e so fun pe lori eleyi gbogbo awon alafa ti won ton ti won ko ton joko sori awo oro yin bi oro agility ni ki e tete pe nibi ti won ba tin gbo tore ile ma nlo si body lo le ma lo nbe le ma lo ma be e ma ta epo si lori bi esu pe lori oro vice chancellor last wele ko gboju kuro nbe ko lo si ibomi to ba fe ko university ko mu anybody to ba hun ko ba wa lati ragbeji ko ba wa lati anywhere ko fi won je chancellor ko de fi won je vice chancellor wa lati ti eniyan o mu oko to je Tunji Bello lati bi 20 years iyan o ki sare ko o je commissioner o je SSD ohun tun ni present commissioner Leko boya commissioner for environment eni ara dale o tu wa fe mu yawo e o fe impose le wa lori as vice chancellor kilode atu wa mu to baya e tu mo mo na wa aye wo lo me ko fe control ninu affairs Eko so ti Bola Tinubu ba fi vice chancellor Jenny lasu wọ́n lè máa ra certificate fáwọn ọmọ onímọ́tò so tó bá yá ọmọ onímọ́tò náà ló ń fẹ́ di nǹkan Lẹ́kọ̀ọ́ òun fẹ́ di commissioner òun fẹ́ digbá òun fẹ́ dàwó because tí Bola Tinubu bá fi lè máa control lásù tó jẹ́ state university wọ́n á máa ra certificate fún anybody ni so ìdí èyí kí Bola Tinubu kó gbé ọwọ́ kúrò ní orí eléyìí anybody lè lọ jẹ́ anything ní anywhere but ko si ibi ti won tin yan non indigenous as vice chancellor ni state university ko si Tunji Bello ki se are Eko ko de ki so me Eko ara dale ni so o ti se commissioner le meta o ti se ssd kilo tu de to ye pe yawo e ni mi o so pe iyawo Tunji Bello qualify o qualify to be a vice chancellor
but ko ki se ni Eko nibi ti awon bi merin tojo mi Eko ti won qualify pelu e so se omo ni se di bebere ni ke yan ko leke si di omo elomi ni oko e commissioner iyawo na ma je VC so kilo wa fun mi Eko kini nkan to wa fun omo Eko so ko wa si position kokan mo wa ye pe ara dale ni Bola Tinubu lati ma impose le wa ni ori emi o ni ke be o bo te so fun pe lori eleyi awon alaleko everybody to ba mo pe a pe le Bola Tinubu lori won a gbe ebo duro dan pe ebo loro e gba nsin nkan to easy ju fun aleko yen ohun ni lati gbe ebo ade pe gbogbo awon agbagbalu ti won mo sa to mo ki won ki le Bola Tinubu lori tori kaka ko ro lara omo ya je ojojumo lo fi npa yan je won lati ma lo be Bola Tinubu lori oro VC ni Lasu State University awon baba Jakonde to ko over 35 years ago won nominate a single person wari gbogbo nkan to ni lati se pele ko yen ni Bola Tinubu ma tojubo on lati ni pin nu e ni on lati ni pin ninu e ni awon to ko university gangan won nominate a single person pe ko wa je anything Bola Tinubu ni kan ina ni on lati be lori oro en to wa nbe nisin ko to wa la oyen omo padagri abi omo alimoso so won tun lati be ni fun eleyi o de ti ni o ti ni eni ti o fe lo ko wa ri eyan rara wa je pe en to wa lati owo ninu awon marun omo Eko merin wa nbe gbogbo lo qualify woman no qualify iya o tun dibelo qualify mi o ni ko qualify o qualify bo che awon me Eko won ni ri kokan je pe oko e commissioner lati Ogun State awon kan ni Kogi lo ti wa ohun ni omo Epetejo lohun omo Epetejo lemi ko si ile baba tun dibelo ni Epetejo alajawe ni iya ko lo bi baba tun dibelo Alaja awe ni ya, ko lo bi baba Tunji Bello. So ki Tunji Bello lo si ilu ba, oti je to ma je oti to. Ya we o le je anything. Bola Tinubu o le fi, ya wo Tunji Bello, je vice chancellor, ni Eko, oti to. Ki lo de? Bogbo nkon, to da, ni Bola Tinubu fe kofun awon ajeji. Bo lori eleyi mo yin so ke lo wo ko si ibi ti non indigene to ti je vice chancellor ni State University ibi kibi to me ko ba de wa to ba ti lohun fe je anything won ma n da won pada sile ni same thing to se fun Justice Kessington yen ba to qualify fun DPP won da pada ni pe ko pada silu e Leko history one be keloka Bola Tinubu le mu eleyi je to ba fe fi vice chancellor je ko lo ko university titi e otherwise wa fi ebo tori ore o gba adura mo atawon alafa ton joko sori awo onise yin je e ma worry ebo loro yin gba ebo ohun ni oro yin gba to ba fe fi vice chancellor je ki Bola Tinubu ko lo ko university titi e ko gbe owo kuro lori lasu a ma gbe ebo nitori e ni tori eyin te nta epo si ni ori te ma lo body na lo be afamo ki gbogbo yin ke ma fi ori ko nkan ti o da ati eni to mu wa lati owo to hun na ba fe fi ori rin kuro ninu office yen ko debe
kó débẹ̀ kárí